ká lọ jèrè mo fẹ́ dọ̀yọ̀ lónìí mo fẹ́ lọ kí nǹkan pàtàkì. Happy birthday to you o Adéyẹmí Akínpẹ̀lúmi Àtàndá ọmọ Àjídé o ṣe bó ní lọ́jọ́ bí rẹ̀ àṣeyí àṣàmọ́dún sẹ̀mí lọ́lá Elédùmarè ṣe bólú ẹ̀tọ́sìn lónìí bò ń kí ọ jèrè ọlọ́mọ pẹ̀hún ní ayọ̀ mi o happy birthday to you only long life and prosperity ìgbọ̀dún ọlọ́dún kan mọ̀ ní ó mọ̀ já o ó wá ní kí n bọ̀ ń forí kìlú rẹ̀ kì ọ́ ó ní wà lọ́mọ Ọ̀yọ́ o ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà ọmọ ó bọ́ lọ́wọ́ wípé kò gbọ́dọ̀ gbowó ó sì bá ìwọ̀fà wípé kó ju ẹrù sílẹ̀ àṣẹ kó lè bá a dìjà kó lè bá a dápọn kọ́mọ ọba kó lè bá a ríjà níbẹ̀ ní òjèrè ṣe báyọ̀ ló ń gbígbàdùn ọ̀ràn sáyìnkùlé aláìnkùlé ò gbọ́dọ̀ yá jẹ bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ tú dànù ọmọ ikú tí kò lè pa o ọmọ àrùn tàrùn kò lè gbèdé ọmọ òfò tó fò lè ṣe ṣebílù bàbá tó bí alámọ̀mọ̀mọ̀nú o mo forí kìlú bàbá rẹ̀ kì ọ́ wá sàmọ́dún o wá tún sẹ̀mẹ̀ nínú ọlá nínú aláfíà ikú baálẹ̀ ọ̀rọ̀ happy birthday o Adéyẹmí Akínpẹ̀lúmi Àtàndá ọmọ Àjídé o onílọ́jọ́ bí rẹ̀ òjèrè wà á tún sẹ̀mí lọ́lá Elédùmarè ọba mi bó láwọn òbí rẹ̀ ò ní rí ọbú sẹ́kún o wà á máa rí ìdùnnú Ọlọ́run Elédùmarè á máa dúró tì ọ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀ happy birthday o Olúwatósìn ni ó ló mọ̀ pé òun ní ayọ̀ mi ó lóun sì mọ̀ pé ọ́ ní adé òun happy birthday o.